Hallelujah. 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 Ọkàn mélòó ló mórí láàárọ̀ yìí? 1, 2, 3. Wọ́n pọ̀ mí. Bá mi sọ fún èèyàn mẹ́ta, wàá dágbe mọ́ náà dágbe mọ́. Wàá ní mo mórí jọ̀ọ́. Ó sọ dáadáa. I am grateful. I am grateful. Amen. Amen. First of all, I want to salute the God's general on this mountain. Mo fẹ́ kí àwọn ènìyàn Ọlọ́run tó wà ní orí òkè yìí. Our provincial daddy and mommy. Àwọn tí wọ́n ṣe atọ́kùn God bless you, sir. iṣẹ́ yìí. Ọlọ́run More yóò anointing in Jesus' name. orí ọ̀fẹ́ kó máa pọ̀ sí. All the daddies and mommy, it is well with Gbogbo you. àwọn bàbá àti màmá nínú Olúwa. In case you don't know, Tí ẹ ò bá mọ̀. this parish, Wípé nínú ẹ̀ka ìjọ This yìí. parish. Nínú ẹ̀ka ìjọ yìí. this parish, Nínú ẹ̀ka yìí. Ẹ̀ka ìjọ yìí, Rock of Ages, ẹ̀ka ìjọ yìí Rock of Ages. is my root. Ó jẹ́ orísun mi. Yes. When the church was still at Adebowale, Ijada, Nígbà tí church yìí wà ní Ajégúnlẹ̀ Ìjàdá. Sister Fumi can testify. Sista Fúnmi lè ṣe ẹjọ́ We were yìí. one of the first set of children that were born to this parish. A jẹ́ lára àwọn ọmọ àkọ́kọ́ tó kọ́kọ́ bí sínú ẹ̀ka ìjọ So yìí. it's my joy to come back home. Ó tún jẹ́ ìdùnnú mi láti padà Ẹ kú ilé o. Ṣé a bá yín dáadáa? Ó fi àwọ̀. Ó tiẹ̀ rí i pé a bá yín dáadáa. I can see the glory of Jesus Mo rí here. ògo Jésù yìí. I can see his power here. Mo sì rí agbára Somebody Ọlọ́run. shout hallelujah. Hallelujah. All my friends, my brother, Ẹ̀yin Brother ọ̀rẹ́ mi Fumi, ọkùnrin the rest of lókùnrin. you, I appreciate all of you. It's Mo been a long mọ time. rírì yín, ó ti ṣe I díẹ̀. have a very short time. Mo ní àkókò kéréje. Ẹ jáde ọyìn bàbá yẹn ní ìṣẹ́jú díẹ̀. Let us just praise the Father in just few minutes. Now let me ask you a question. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. If you are sick, Tí ẹ bá ṣe àárẹ̀, where do you go? níbo ni ẹ ń lọ? Ẹ sọ òótọ́. Ilé ìwòsàn. Ilé alágbo. Ilé ìwòsàn. Yeah. Hospital. If you have a spiritual challenge, Tí ẹ bá wá ní ìdojúkọ ti ẹ̀mí, where do you go? níbo ni ẹ wà lọ? Ẹ má sọ òótọ́ lé Olúwa ló wà. Truthful. When you come to God Tí ẹ bá wá sí ọ̀dọ̀ Ọlọ́run on this altar ní orí pẹpẹ yìí, and you bring your matters to Him, tí ẹ sì gbé ìdojúkọ yín wá sí i, do you feel firm before you speak to Him? ṣé ẹ máa kọ ìwé? Kí wá lẹ̀ ṣe mọ̀. Do you feel forms? Ṣé ẹ máa kọ ìwé? Èló ló gbà kó tó fún ọ ní How ìmúláradá? much is the fee before he delivers you? But do you know that some people like you and I, Ṣé ẹ mọ̀ pé lára àwọn èèyàn kan bíi tèmi àti tiyín báyìí? fún mi ní kí yẹn jọ, Please give me that key. tí orí bá fọ́ wọn pẹ́rẹ́, They have a slight headache. wọ́n mọ ibi tí wọ́n ń lọ. They know where to go. Amen. Amen. Tó bá lọ́la gbọ́kàn lọ́la pẹ́rẹ́, They ìgbà just wọn have a láàlá, slight dream. Just a dream. ìpè wọn rí eku, They saw a rat. wọ́n mẹni tó ń fọ̀rọ̀ wọn lọ. They know where to go. Ṣùgbọ́n ẹni tí wọ́n ń fọ̀rọ̀ lọ, But that person in which you are telling your ọba vision, ayérayé ni. that's God, Rock of Ages. Ó wà pẹ̀lú rẹ̀ níbi tó wà. He's still with you wherever you are. Ẹni yẹn kọ́ ni pẹ̀lú òye. That person sang with that inspiration. Ẹni yẹn wípé, That person said, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Saba, Saba. Mo dúpẹ́ Olúwa, ó sọ tiẹ̀, pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Àní pé ọpẹ́ rẹ̀, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ẹ̀yin obìnrin bọ́ lọ́ba ẹ̀ gbóhùn sókè. Ọpẹ́ rẹ̀, ọ̀tá ìbá ti kẹ́rù mi lọ. Ó yá gbóṣùbà fún kó pariwo. Ó yìn ọ́ o Jésù. Mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́. Pé mo ní ọ láti máa. Gbogbo
èèyàn lọ́wọ́ rẹ méjì kó ga ju orí rẹ lọ Raise nísìnyí. your 2 hands above your head. Bó o ṣe ń ka owó yẹn ju orí lọ, ó As you ga are ju lifting ọ̀tá lọ. up the hands, you are Ó rising já above your pariwo head. wípé You a shout. ò rí rí. Abẹ́yìn ti rí rí. A ò mọ̀ rí. Inú yóò sí bàbá. Yóò sí. Àkàwé yín ṣọ̀wọ́n o. Àkàwé yìí ṣọ̀wọ́n. Báwo ló ṣe ga tó sọ tiẹ̀? Gíga yẹn. Òkè. Àti gbẹ́kẹ̀kẹ́. Àwọn èjì tó lẹ́gà. Wọ́n ò tó dúró. Ọlọ́run wa. Báwo ló ṣe tóbi tó? Ẹ tóbi. Nígbà tó mú ìdílé Jákọ́bù jáde ní ilé àjèjì. When he brought forth the house, the seed of Jacob out of the strange Tí ó land, mú Jákọ́bù àti rẹ̀ jáde nínú àwọn aláìkọlà. and he brought out Jacob from those that Bíbélì pé were not Júdà níbi circumcised. ìṣúra rẹ̀. He said, Judah the Ó habitant, ní àwọn òkè rí wọ́n sá. that the mountains see him and flee. Àwọn òkun fà sẹ́yìn tó dáni fà sẹ́yìn. And the sea drew back for Òkè him. kékèké ń fò bí àgbòrè. Mountains, they are struggling like a heat. Àìsáyà wípé The book of Isaiah said, èmi rí Olúwa I saw the Lord tí a gbéga that is being lifted nínú tẹ́ḿpìlì. in the Ó temple, ní ìṣẹ́ tí a sọ rẹ̀. that is sitting Ó ní before kú me, tẹ́ḿpìlì. and he filled Ó ní it mo ní kẹ́rìbù méjì. I said I saw 2 temples, Ọ̀kan ní ọwọ́ ọ̀tún, the one on the right, ọ̀kan ní ọwọ́ and òsì. the one on the left. Méjèèjì wọ́n ní ìyẹn mẹ́fà. He second half, Wọ́n fi méjì fò. he used to Wọ́n fi méjì bu ẹsẹ̀ wọn. Wọ́n fi méjì bo ojú wọn. Èkíní ké sí èkejì. Èkíní ké sí èkejì. Èkíní ké sí èkejì. Ó wí pé mímọ́. Ó ní mímọ́. Ó ní mímọ́. Ó ní mímọ́. Ọlọ́run Elédùmarè. Gbogbo ayé kún fún ògo rẹ̀. The heart is filled with the glory. Lebrahandos kepeliados. Nemakos kapalada. Mepehendegeros. Ọlọ́run Akíndayọ̀mí. Ìpè Adébóyè. Ọlọ́run bàbá wa. Oh, Malabos Kalabayadesa. Thank you for this province. Ó ṣe fún ẹ̀ka ìjọ yìí. Thank you for this province. Ó ṣe fún ẹ̀ka ìjọ yìí. Thank you. Ó ṣe bàbá. Children of God, Ẹ̀yin ọmọ Ọlọ́run. I want us to join our daddy and mommy to use this song to worship God. Mo fẹ́ kẹ́ ẹ dárapọ̀ pẹ̀lú bàbá àti ìyá wa láti fi orin yìí yan Ọlọ́run. Àtìlẹ́yìn tí ò fi wọ́n sílẹ̀. That backbone that did not sleep them. Ọlọ́run tí ò dá wọn dá èrò ayé wọn. That God that has not forsaken them to I want carry you alone. tó o bá fẹ́ràn wọn mo fẹ́ kó o gbọ́ If you sókè. love them, I want you to sing from the depths of your heart. Kó o kígbe lóhùn I want rárá. you to shout at the top of your voice. Sọ̀rọ̀ bí obìnrin tó ń rọbí kò You yé. cry like a woman in Wàá ní pain. pé When you say, the God of Abraham, Isaac, and Jacob. Ẹ rántí orin yẹn mọ́. Jehovah, wọ́dọ̀dọ̀. His mercies. Kalabosha, Sepelabosha. Oh, praise. Oh, praise. Bàbá wa gbórúkọ rẹ̀ ga o. Gbórúkọ rẹ̀ ga o. Ó dẹ̀ gbé Ọlọ́run kan bí tó wà. Agbórúkọ yín ga ló wà wá. Agbórúkọ rẹ̀ ga. Agbórúkọ yín ga.
yẹ voice alone. Ó yá. Abega. Àwọn obìnrin ò sí bí. Abega. Ẹ̀yin ọkùnrin ẹ̀dẹ̀ yín dáadáa. Abega. Ẹ tún kọ́lẹ̀ kan sí lóhùn gòrò. Abega. Àtìlẹ́yìn orí òkè yìí. Abega. Ọkọ lánàá lónìí àti títí láé. Abega. Àgbo orúkọ rẹ̀ ga. Abega. Jésù. Àgbo orúkọ rẹ̀ ga o. Abega. Àgbéga. Abega. Àgbo orúkọ yìí ga. Abega. Àgbo orúkọ rẹ̀ ga. Lọ́wọ́ rẹ kò yín pé mo yìn ọ́. We raise up your hands and say, Lord, I appreciate Nítorí you. mo ní àǹfààní láti yìn ọ́. Because I have the opportunity to praise Mi you. ò rán àwọn obìnrin ò wá ṣọ́ọ̀ṣì lónìí ni. The women, I can't even see Oh, your let me hands. see you to worship him. Begin to worship your hands. Ẹ máa yan Ọlọ́run pẹ̀lú ọwọ́ yín yẹn. Amen. Àmín. Bá mi sọ tó àlẹ́gbẹ̀ẹ́ pé You tell the neighbor tó o beside bá you yìn láàárọ̀ that yìí. if you are not praising God this morning, Ẹ sọ̀rọ̀ dáadáa. if you did not praise God this morning, Màá yìn tiẹ̀ mọ́ yìn. I am going So bá mi yìn láàárọ̀ yìí. help me praise Him this morning. Bó o ti yìn As you are praising God, lórúkọ Jésù. in the name of Bí Jesus, mo ti yìn, as I am praising ẹ Him, ó rí ìyanu mi. you are going to see, Ẹ ó ṣe you are going to say, ha. Let's start this way. Mo ní bàbá kan o, mo ní bàbá kan o. Bàbá rà, bàbá rà, bàbá rà, ara, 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 ara. Hey, hey, hey. Oh, oh. Bàbá rà tó mọ̀ yìí ọmọ. Father mi mo sọ fún ọ pé his name is Yahweh. Ó mọ orúkọ yẹn Yahweh. You are the miracle working God. One more time. Miracle working God. Again. Miracle working God. Sọ fún ọ pé. Miracle, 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 God. His name is what? His name is Yahweh. Ó yá máa gbọ́ torí pé ohun tí mò ń rò pé kò ṣeé ṣe. Gbọ́ mi, má ṣògùn lò, listen, bring it down, bring it down. Wà ní wẹ̀rẹ̀, kí mo sọ? Mọ́mí ẹ̀ sọ ti yín. Mò ń gbọ́n bọ́dá fún mi dáadáa, sọ lókè. Ohun tí mò ń rò pé kò ṣeé ṣe. Ilé tí mo rò pé kò ṣeé kàn yẹn. Admission tó rò wípé kò lè bọ́ sí i. Graduation táyé sọ pé kò ní ṣe é ṣe mọ́. Mrs. Script tó ti wá Mrs. Script yẹn ó mà dẹ̀ rí o. Aya tí o rò pé kò ṣeé fẹ́ yẹn. Ẹ bèèrè lọ́bàrà fún mi. Mo ní sista tí wọ́n rò ó pé kò ṣeé fẹ́ yẹn. Ọkọ tí wọ́n sọ wípé kò ṣeé mú yẹn. Ó dàdọ̀ Provincial tán sọ wípé kò lè ṣeé ṣe. Ògo tá sọ wípé a ò lè rí gbà wẹ́rẹ́ ló bá mi.
yá ìjọ ẹ̀dá ìjọ wẹ́rẹ́ ọlọ́run mi o oníṣẹ́ wẹ́rẹ́ o ẹ̀yin akọni ìbòlẹ́wà we are my praisers and dancers bàbí Jésù wẹ́rẹ́ ló bá mi ṣe. Province choir, you are wonderful. You are going places. I have seen what God give Daddy as rub off upon you. You are going places. Ẹjọ́ gbé ọwọ́ ẹbí ní sẹ́ni sókè fún Ọlọ́run. Nítorí bí tọ́nà wà lọ́wọ́ dé. Orin yẹn ó jẹ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀. Ó wí pé ó ní ẹbí ní sẹ́ni wà rí o ibi tẹ̀ràn wà lọ́wọ́ dé. Ebenezer wà rè o ibi tẹ̀ràn wà lọ́wọ́ dé. Ká máa jó káyọ̀ ká fòkó wọlú. Ògo táyé rí tó pariwo. Ta ló bá wa ṣe? Ta ló bá wa ṣe? Listen. Ògo táyé rí tó pariwo. Ìrẹ́ ló bá wa ṣe. Province táyé rí tí wọ́n pariwo. Ìrẹ́ ló bá wa ṣe. Signs and wonders táyé rí tó pariwo. Ìrẹ́ ló bá wa ṣe. Orin hallelujah, Hosanna ló bẹ̀rù wá kó. Àpàlùpọ̀ àdúrà. Àpàlùyọ̀rọ̀ àmọ̀pẹ̀wọ̀. Àìníyẹlẹ tó fi mú wá. Yes, láṣẹ dúró. Clap your hands and celebrate. I have 10 more minutes, but I will spend 5 minutes. Amen. Mami kọ́ni jo bàtà tó máa disturb ẹ bọ́bọ̀ tànù ó dà kẹsẹ̀ rẹ̀ ó gbó ju kókò rẹ̀ ó gbó lọ. Are you ready now? Are you ready? A 1, a 2, a 3, a go. Hallelujah. Say with me. Oh yeah. It is good to praise the Lord. It is good to praise the Lord. For his loving kindness to carry a year. For his loving kindness to carry a year. Everybody praise the Lord. Everybody praise the Lord. Singing holy, holy Sabobajaye. Singing holy, holy Sabobajaye. Say, Magbe Ọ̀gá Bàbá, ẹlẹ́bùrú ìkẹ́. Magbe Ọ̀gá my Savior. Wà á ní Magbe Ọ̀gá my Savior. Bọ́lá, bóyá Magbe Ọ̀gá Bàbá, ẹlẹ́bùrú ìkẹ́. Magbe Ọ̀gá, Magbe Ọ̀gá, Magbe Ọ̀gá. Magbe Ọ̀gá, má fi jóyin Jésù mi, má fi jóyin Jésù mi, àfọwọ́yin Jésù mi. Ọwọ́ ẹ̀dá, come on. Àfọwọ́yin Jésù mi, àfọwọ́yin Jésù mi, àfò sókè yin Jésù mi. Come on, let's go. Sókè yin Jésù mi, sókè yin Jésù mi, àjòkó yin Jésù mi. Ó dẹ̀ jókòó níwájú Ọlọ́run ti Jésù mi.
Jésù mi, yìn Jésù mi, ijó lórí ìjókòó, ijó lórí ìjókòó, ijó, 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 ayọ̀, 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 óyá, ọwọ́ lórí ìjókòó, ọwọ́ lórí ìjókòó, ọwọ́ lórí ìjókòó, ọwọ́ lórí ìjókòó, ẹ̀rín lórí ìjókòó, bọ̀tá rẹ̀ ṣe yẹ̀yẹ́, hallelujah lórí ìjókòó. Màgbé ọ̀gá bàbá ẹlẹ́múrú ìkẹ́. Màgbé ọ̀gá bàbá ẹlẹ́múrú ìkẹ́ o. Ó yá lọ sọ pé jàmẹ́lẹ́ pé sọ fún wọn wípé mo ti jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Àbẹ́rẹ́ mi wá mo ti jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Mo jẹ́wọ́ o. Jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Ìwọ nìkan ni o. Jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Mo jẹ́wọ́. Mo jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Lórí òkè yìí kò sálọ̀ bí. Jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Ẹ̀yin lọ lọ́rùn wa. Jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Kò sálọ̀ mìíràn. Jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Kò sábà mìíràn mọ́. Jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Mo jẹ́wọ́. Jẹ́wọ́ wípé yín lọ lọ́rùn mi. Àwọn àtú àtúrí àgọ́. Before I leave here, màá ní wípé children of God, children of God. Bọ́mi, tí n bá wí pé will you shout hallelujah? Màá ní pé shout hallelujah as you sing hallelujah chorus wa ní hallelujah hallelujah. Amen. Amen. Bring it down. Amen. Nis. Ẹ ṣe ní sùúrù. Ẹ ti ká ṣe bọ́ ṣe ń ṣe ní ìjọba ọ̀run. Coordination wà bẹ́ẹ̀. If you don't know that one, let me see you. You know instrumentalist. God bless you. Bring it down. You don't know that one, let me stand up. Mark Paro. Children of today, they don't know him again. Àwọn ní ìgbàanì àti gbẹ̀tì. Àwọn ní ìgbàanì dẹ̀kú fún agbára. Abẹ́ ti gbàgbé. In those days, even in this very place, when we come together, akọrin Síónì, àwọn ní bí we are on the mountain side. Wọ́n rántí ẹ̀ mọ́. Wọ́n ti gbàgbé. À ń kọ́ mọ́ sí. We are on the mountain Zion. We are here to worship you. Tá a bá kúrò mí, gbọ́ mi, ìtàlùpẹ̀ mo lọ mi ò lọ lọ́sàn primary school. Tá a bá dúró assembly, ṣe é rántí SOP. Ẹ rántí SOP. Assembly nowadays, wọ́n ti yọ Jésù kúrò ní curriculum. Amen. Tá a bá dórí assembly, a máa wí pé all things bright and beautiful, all creatures great and small, all things bright and wonderful, and all again, all things bright and beautiful, all creatures great and small, all things bright and wonderful, and all mi ò ní time tá a bá ṣe ẹ̀tọ́ ní school tá a bá wá síbi fún prayer time Thursday kí ló máa ń pè é prayer clinic a wá fèsì ara wa méjì bá mi wá partner tó o bá rẹ́ni fèsì tiẹ̀ bá ẹnìyẹn o wá partner kan tẹ̀ kọ́dọ̀ a máa wí pé give me that key now give me that key a máa wí pé. In Jesus' name, every knee shall bow. In Jesus' name, every tongue confess. In Jesus' name, in Jesus' name, every tongue confess. In Jesus' name, in Jesus' name, all the powers confess that Jesus is Lord. Hallelujah. Now back to the business. Where can you come in? Where can you come out? Where come out? Face me. Timanike, children of God.
Pardon me. May you shout hallelujah. Echo. Hallelujah. Hallelujah. Amen. Amen. Tá a bá déjọba ọ̀run, ohun tá a máa kọ nìyẹn. Kò sí àdúrà ńbẹ̀, kò sí faith clinic ńbẹ̀, kò sí evangelism ńbẹ̀. Hallelujah ni. Choir ṣe ti ready. Ẹ̀yin tenor ẹ̀ka hallelujah. Tenor shout hallelujah. Alto shout hallelujah. Hallelujah. Soprano shout. Hallelujah. Oh yeah, children of God. Redeemed children, wonderful children, glorified people, excellent people. Also, wọ́n sọ̀rọ̀, wọ́n kọ́ ní òfò wọ́kọ́, àánú rẹ̀ ṣe mí. Children of God, sister of God, brothers of God, daddies of God, instrumentalists. Ẹ̀yin àlejò wọ́n dá, níbo lẹ́dẹ̀ wá? Children of God, yóò shout hallelujah, shout hallelujah, and shout God. Hallelujah, Hallelujah. hallelujah, hallelujah, Hallelujah. hey! Hallelujah. Hallelujah, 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 hallelujah. Oh, no, no, no. Hallelujah, hallelujah, Hallelujah. oh, no, no, hallelujah, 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 hallelujah. Ṣé báyìí? Ṣé báyìí? Gbogbo èèyàn ṣe báyìí. Kí ló ń bẹ lọ́wọ́ rẹ? Sweat. What is in your hands? Ègún ni ìlágùn jẹ́. Sweat is a curse. Ní Genesis. In the book of Genesis. Only from the sweat of man. Ó ní nínú ògùn ojú ènìyàn. It was not like that from the beginning. Kò sí níbẹ̀ ní àtètèkọ́ṣe. Lẹ́yìn ìlágùn, After sweat. àṣẹ kan wà dádì tá à ń gbé